Mo fẹ́ Jésù, mo fẹ́ Jésù, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Èmi kò ní fi sílẹ̀, èmi kò ní fi sílẹ̀, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ẹ kí hallelujah yín ènìyàn Ọlọ́run. Orin yìí jẹ́ orin ìgbà kékeré wa ta máa ń kọ, à ń sọ nípa ìfẹ́ wa fún Jésù. Òyìnbó ni, ṣùgbọ́n mo gbìyànjú láti kọ ní Yorùbá ni fún àwa ènìyàn mi tí ó ṣe é ṣe ká má gbọ́ òyìnbó dáradára. Ìyìnrere Jésù sì ní fún gbogbo ènìyàn ni, kò ní ṣe nípa èdè tàbí nípa ibi tí ènìyàn ti wá. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ o fẹ́ Jésù? Dádì mi àti mọ́mì mi, ǹjẹ́ ẹ fẹ́ Jésù? Ẹ ò mà lè sọ pé ẹ fẹ́ Jésù tí ẹ bá pa òfin rẹ̀ mọ́. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ karùndínlógún. Ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ karùndínlógún. Ó sọ wípé ìwọ yóò fẹ́ mi bí ìwọ yóò pa òfin fẹ́, ìwọ yóò fẹ́ mi. If you love me, you will obey my commandment. Tí o bá fẹ́ mi, ó pa òfin mi mọ́. Tí o bá fẹ́ràn mi, ó pa òfin mi mọ́. Jésù Kristi ló ń sọ̀rọ̀ níbí yìí pé tí o bá fẹ́ mi, ó pa òfin mi mọ́. Òfin Ọlọ́run wo lè ń pa mọ́ ni mò ń pa mọ́. Nínú àmọ́ra rẹ̀, mo mọnú mi o, ẹ̀yin náà mọnú yín. Ǹjẹ́ ohun tí Olúwa sọ pé kí ẹ ṣe, ǹjẹ́ òun lẹ̀ ń ṣe? O rántí ọ̀rọ̀ tí Olúwa ti ń bá ọ sọ láti bí ọdún mélòó kan sẹ́yìn? O rántí ìgbésẹ̀ tí Olúwa ti ń sọ pé kí o gbé láti bí ìgbà mélòó sẹ́yìn? Ṣé o ti gbé? O rántí gbogbo àwọn ìwà tí Ọlọ́run ti sọ pé kó pàtì, ǹjẹ́ o ti pàtì? Èní lọ́jọ́ ìsinmi, ǹjẹ́ o fi ọjọ́ ìsinmi fún Olúwa bí? Ó ní iye ọjọ́ kan sílẹ̀ fún mi nínú ọjọ́ méje, ǹjẹ́ o lè fún un? Gbogbo àwọn tó ní kó ṣe yẹn, ǹjẹ́ òun fún? Ó ní o fún òun ní gbogbo ìdámẹ́wàá àti ọrẹ wá sí ilé ìṣúra mi kí ó jẹ́ bá lè pọ̀. Fi èyí dán mi wò, bí èmi ò bá ní ṣe fèrèsé ọ̀run sílẹ̀ fún ọ, ǹjẹ́ o fún un? Ǹjẹ́ o yọ̀ǹda gbogbo ohun tí Olúwa fi fún ọ? Ǹjẹ́ o fún un? Ó fún ọ ní ọkọ̀, ó fún ọ ní ilé, ó fún ọ ní aṣọ, ó fún ọ ní ohun gbogbo. Ǹjẹ́ o fún un? Ǹjẹ́ o pọ̀ òfin rẹ̀ mọ́? Ǹjẹ́ kì í ṣe wípé gbogbo ohun tó ní kó má ṣe, ǹjẹ́ òun ló ń ṣe? Ǹjẹ́ gbogbo àwọn ìwà ìtọ́, àwọn ìwà kòbákùngbé, àwọn ọ̀rọ̀ rándanràndan, ǹjẹ́ kì í ṣe òun ló ń sọ? Àyànfẹ́, ọ̀rọ̀ yìí ń wá fún ọ, ń wá fún èmi náà lénìí wípé kí n yára mi wò, ibo ni mo ti ń ṣàìgbọràn, ibo ni mo ti ń kọ òfin Ọlọ́run sílẹ̀ tí mo sì ń sọ wípé mo nífẹ̀ẹ́ rẹ̀, torí pé ọmọ ọ̀dọ̀ tó bá fi olúwa rẹ̀ kò ní fẹ́ jẹ́ ó bínú. Àyànfẹ́, ẹ súnmọ́ Jésù, oore ọ̀fẹ́ àti agbára láti gbọ́ràn sí lẹ́nu Olúwa.